Kí a tó lè kọ èdè Yorùbá sílẹ̀ lọ́nà tó gún àti èyí tó yè kooro, ó ṣe pàtàkì fún wa láti mọ àwọn álífábẹ́ẹ̀tì èdè Yorùbá. Àwọn álífábẹ́ẹ̀tì èdè Yorùbá náà ni A, B, D, E, F, G, B, I, J, K, L, M, N, O, P, R, S, Ṣ, T, U, W, I. 25 òun ni àwọn álífábẹ́ẹ̀tì èdè Yorùbá. Àwọn kọ́nsọ́nàǹtì ẹ̀ dẹ̀ jẹ́ B, D, F, G, B, I, J, K, L, M, N, P, R, S, Ṣ, T, W, I. 18 làwọn, nígbà tí fáwẹ́lì jẹ́ A, E, I, O, U 7 ni wọ́n. Láti mọ àwọn álífábẹ́ẹ̀tì wọ̀nyí, lọ dáńlódù Akọ́mọlédè lórí Google Play Store, wàá rí ńbẹ̀ àti ṣe lọ́ṣọ̀ọ́ síbẹ̀. Ẹ ṣeun, èmi náà ni ọmọ yín Ọláyínká Ọmọlúkúnlé lórí ètò yìí ètò wa Adùn Yorùbá. Ó dìgbà.